máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọn wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para ètò mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọn wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mórí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ bí a ṣe jẹ́ ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ òun náà ní ká gbàgbọ́ wípé àwọn nǹkan tá à ń ṣe lọ́jọ́ tòní àwọn tá a nílérò tá a nígbà lérò yìí náà yóò máa jẹ́ ohun tí a máa rí gẹ́gẹ́ bí àpẹẹrẹ wípé ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ òun náà ni àwa ń ṣe. Orúkọ tèmi ò yí padà ọmọbùrẹ owó òun náà ni èmi ń jẹ́ nígbà tí àwọn tí a jọ kọ́wọ́rìn wá sórí ètò lónìí mo ń fi àsìkò yìí mo fi ń kí bàbá wa ẹ má bínú mo ń fi àsìkò yìí mo fi ń kí ajé àkùnrin ara bẹ́ẹ̀ ni mo ń kí bàbá wa Fatai Ogunribido bẹ́ẹ̀ òun náà ni mo tún kí bàbá wa Albert àwọn náà ń bẹ ní orí ètò tí a jọ ń ṣètò lónìí Dr. Sabi náà àwọn náà ò gbẹ̀yìn ẹ̀rì àjọ máa mú wá fúnra wa tí àtàwọn tó tí yóò sì máa dùn ní ètò wa tí àjọ máa ń ṣe lónìí. Ṣáájú kí n tó tẹ̀síwájú nínú àkọlé tó ní ẹ̀rí pé tẹ́ bá wo àkọlé ẹ̀rí pé mo sọ pé kí ìran Yorùbá mo ní ká gbáradì pé òun rúgbó bọ̀. Kí ni ìtumọ̀ pé ká gbáradì? Kí ni ìtumọ̀ wípé òun rúgbó bọ̀ ní ibikíbi òun náà ni ìṣòro tí ń kojú ọmọ kóòtù òjìrè lágbàáyé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí eléyìí tó túmọ̀ sí wípé òpin ìrìn àjò àti òpin ibi tí ayé ń lọ wọ́n ti ń wá sí ìgbẹ̀yìn wọ́n ti ń wá sí ìmúṣẹ wọ́n ti ń wá síbi tó yẹ kí èmi àti ẹ tó yẹ kí a sán sòkòtò wa gírígírí àwọn nǹkan wọ̀nyí ti ń wá síbi tí èmi àti ẹ tó yẹ ká múra pé kí ni tó kù tí ó yẹ ká mo ń fi àsìkò yìí mo fi ń kí brọ́dà mi ọ̀gbẹ́ni Bobby pé káàbọ̀ sórí ètò wa adẹ̀tukú múra ọ̀pọ̀ sísí ọdún Ọ̀ṣun mo rí pé ẹ ti ń bá sẹ́yìn jìnnà Olódùmarè yóò máa wà pẹ̀lú yín lágbára Olódùmarè àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀ láṣẹ Ọlọ́run gẹ́gẹ́ bí mo ṣe ń tẹ̀síwájú lórí ètò mi fún tòní lórí Yorùbá World Media mo ní àwọn kankan wà tó yẹ kí a gbàgbọ́ báyìí àyàfi tí a bá ń tara wa lókù ó yẹ kó ti yé wa wípé níbi tí nǹkan dojú kọ ń sìn ìran Yorùbá a ò gbọ́dọ̀ sùn níbi tí nǹkan dé dúró báyìí ìran ọmọ kóòtù òjìrè àsìkò rèé tó yẹ ká jí à ń sọ pé kíní kan jí má sùn àsìkò ní tó yẹ kí a mọ̀ pé jí má sùn yìí ó ṣe pàtàkì ó ṣe kókó àwọn fídíò kan wà tí a ò ní lè show látàrí YouTube policy tí wọ́n ṣẹ̀ gbé jáde ń sìn yìí ṣùgbọ́n a fi ẹnu sọ a sì mọ̀ pé èèyàn wa ẹ pàdé wa lórí Facebook wa níbi tí a ti lè show tó bá wù wá bó tilẹ̀ jẹ́ pé àwọn náà ní policy o ṣùgbọ́n tí wọ́n sì fẹ́ rọ̀ díẹ̀ ju ti YouTube lọ torí pé a kàn mọ́ fẹnu sọ àwọn nǹkan tójú ti rí tàbí àwọn tí ò tí ì rí ó yẹ kí wọ́n ti máa fi etí gbọ́. Àkọ́kọ́ nú ẹ̀ òun náà ni wàhálà àti ìdààmú èyí tó bá ìran aláwọ̀ dúdú lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè àwọn ìlú tó kù níbi tí pé take our country back tí àwọn aróòkè ọya yìí tí wọ́n ń pariwo yìí irú ẹ̀ náà ṣẹlẹ̀ ní South Africa nígbà kan rí tí a mọ̀ sí philophobia tó ṣẹlẹ̀ tó di pé ọ̀pọ̀lọpọ̀ wọn Yorùbá Yíbò òun ni wọ́n pa lórí wípé kí wọ́n padà sí ìlú wọn eléyìí ló tún ti ń ṣẹlẹ̀ nílùú Amẹ́ríkà báyìí káàkiri àwọn ìlú yìí ló ti ń ṣẹlẹ̀ tí ẹ bá wo fídíò tó jáde láàrin wákàtí kan síbi tá a wà yìí ẹ rí ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn aláwọ̀ funfun tí wọ́n ti ṣùgbọ́ ọmọ aláwọ̀ dúdú kan tí arákùnrin yìí tí ò bá jẹ́ ọmọ Nàìjíríà yálà yóò jẹ́ Ghana tàbí Cameroon wọ́n ṣùrùbọ́ wọ́n sì lù ú ní àlùbami wọ́n lù ú ní àlùdójúbolẹ̀ wọ́n lù ú débi pé tí ẹ̀mí ẹ̀ ò bá bọ́ Olódùmarè nìkan ló fẹ́ ṣàánú ẹ̀
kí wá ní tí mo ń sọ lórí eléyìí gbogbo ẹ̀yin tí ẹ sọ wípé jápa ni a fẹ́ jápa ni a fẹ́ já lọ ni a sọ pé kí ẹnikẹ́ni kó má jápa ṣùgbọ́n ǹjẹ́ ẹ ti ro consequence tó padà wá ń ṣẹlẹ̀ lórí wípé we want to go out a fẹ́ jápa a ò sọ pé kí ẹnikẹ́ni kó má lọ torí wọn ò bí nílé pé ṣe bẹ́ẹ̀ yín ti lọ ẹ wá ní káwọ́ má lọ ìkànnì yín ẹ̀ẹ́dá ẹ̀yin ṣe lọ tẹ ní káwọ́ má lọ àwọn èèyàn ò sọ bẹ́ẹ̀ eléyìí yóò sì lè mọ̀ pé ṣe bí ẹ̀yin ṣe lọ ṣé káwa náà má lọ ni a ní kí oníkálukú má travel a ní kí oníkálukú má rìnrìn àjò ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ohun tó ń ṣẹlẹ̀ báyìí ṣé kò kọjá agbára ẹnìkankan wa ni ṣé kò kọjá wípé ojú lásán lọ̀rọ̀ yìí níbi tó jẹ́ pé ní anywhere báyìí a fẹ́ take country wa back ni ìdí nìyí táwa náà ṣe ń pariwo wípé the only way táwa náà fi lè jẹ́ pé kí àwọn wọ̀nyí kí wọ́n máa sọ pé please come to my country kán máa fún wa ní visit kán máa fún wa ní free visa kán sọ pé free visa rẹ o ẹ gba free visa a fún yín ní free visa kán sọ pé no a wáṣẹ òun náà ni wípé ká ní Yorùbá nation tiwa òun nìkan òun náà ni the best way tí àwọn wọ̀nyí tí wọ́n fi lè rí wa gẹ́gẹ́ bí ẹni tí ṣèkìní gẹ́gẹ́ bí ẹni tí ó wà responsible àti ẹni tó jẹ́ pé wọ́n lè kugiri fi ìyà jẹ bí wọ́n ṣe ń fi ìyà jẹ àwọn black lọ́wọ́lọ́wọ́ sìn ẹ lọ wo dáadáa ǹjẹ́ ó ṣe ṣe bẹ́ẹ̀ yẹn kí wọ́n sọ pé àwọn fẹ́ ṣe bóyá bí àwọn France bẹ́ẹ̀ àwọn China bẹ́ẹ̀ nínú irọ́ wọn ò ní ṣe bẹ́ẹ̀ fún wọn ṣùgbọ́n wọ́n ti rí pé nínú gbogbo ẹ̀yà black láyé kò sí country kan tó lágbára tó lè kojú àwọn nígbà tí àwọn ọmọ àwọn tí wọ́n bá kọ́ sí tán pẹ̀lú àwọn ní cause trouble tí wọ́n bá kọ́ sí àwọn aláyé ṣé ọ̀nà kan ṣoṣo tá a wá lè gbà láti gba ẹ̀tọ́ wa tàbí láti bọ́ kúrò nínú tá a mọ̀ sí òmìnira tara wa sóun lélẹ́yìí ìran Yorùbá a ò gbọ́dọ̀ fi ìyà jẹra wa a ò gbọ́dọ̀ jẹ́ kí ìyà yìí kó kàn bẹ̀rẹ̀ sí ní jẹ wá bí ẹni ọmọ aláìlára kí ló dé tí ọmọ aláṣọ wa tó wá ń wo àkísà kí ló dé tí ọmọ ẹlẹ́ran wa tó ń jẹ ogun kí ló dé tí ọmọ ẹnilé wa tó wá ń sùn lẹ́ẹ̀kan yẹn pé alẹ́ ni nímùsàn kíkan abẹ òun náà ni àwa mú àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí èmi àti ọjọ́ jókòó kájọ rò ó torí pé wọ́n ní ìsíwò ìwòrìwò ohun tá a bá dìjọ wò wọ́n ní gígùn báyìí òun náà ní gùn torí pé tá a bá jọ wò tá a bá jọ sọ ó ṣeé ṣe ká má mọ̀ wípé ewu ń bẹ lóko ló ń gẹ́gẹ́ fún alára ẹ̀ ewu ni ẹni tó mú dání ewu ẹni tó pọ́n ewu ẹni tó gbé ewu ẹni tó ta ewu ẹni tó ra ewu ẹni tí wọ́n jọ ń jẹ tí wọ́n jọ mu ewu náà ló náà ǹjẹ́ nǹkan wọ̀nyí ńlá gbọ́dọ̀ gbà kí ìran Yorùbá ó dẹ̀ parun káwọn ẹ̀mọ́ ara wa kán mọ̀ nílé kán mọ̀ lájò kán mọ̀ lọ́nà kó mọ̀ sí ọ̀nà àbáyọ fún wa ṣe ibi tá a fẹ́ dúró sí lélẹ́yìí ọ̀nà ibẹ̀ kọ́ ó yẹ ká ronú wípé the best way for us to have our own country and to have our stable life our stable economy òun náà ni pé kí ni o ká sọ wípé à ń lọ lọ́tọ̀ à ń lọ eléyìí nìkan ni ọ̀nà àbáyọ sí ìṣòro tó ń kojú aláwọ̀ dúdú káàkiri àwọn orílẹ̀-èdè aláwọ̀ fún báyìí wọ́n lo àwa dúdú láti build ìlú wọn ni wọ́n ṣe kí ni o wọ́n lo àwa dúdú láti build economic ìlú wọn ni tá a bá wò ó ọmọ Nàìjíríà ń lò ní 3 airport níbẹ̀ ńlá Amẹ́ríkà tá à ń sọ yìí ọmọ Nàìjíríà yọ kan he came from Ogun State òun náà ni máyì ti wá òun ló ní 3 airport níbẹ̀ ọmọ Nàìjíríà kan náà òun ló ṣe operation fún aláboyún wọ́n dẹ̀ gbé oyún wọ́n dẹ̀ gbé àwọn ọmọ jáde wọ́n ṣe operation tán wọ́n tún dá àwọn ọmọ yẹn padà sínú ẹ̀ aláboyún yẹn dẹ̀ tún bí àwọn ọmọ yẹn as normal bó ṣe yẹ kí aláboyún kó bí ọmọ Yorùbá ni aeroplane tí wọ́n ń ṣe yìí go and look for the source go and find your investigation very well ní táwa ti ṣe tá a ti ṣe investigation dáadáa ni ọmọ Yorùbá làwọn tó kọ́pù ẹ ọmọ Yorùbá làwọn tó fún ní final tours ọmọ Yorùbá lẹni tí ó fún ní final decision nígbà tí wọ́n bá ṣe iye tí wọ́n bá ṣe aeroplane tán kí wọ́n tó test run ẹ̀ ní alẹ́ ní dédé aago kan àbọ̀ àwọn àgbà mẹ́ta ó wá àwọn kan wọ̀nyí ò ṣe ń ta gbọ́dọ̀ máa sọ lọ́ra ẹ̀ fi ń tà wá mọ̀ ni aeroplane ò kàn lè dédé fò bó ṣe ń fò yìí ó ní àwọn spiritual realm tí wọ́n ti ṣe kó tó di pé bẹ̀rẹ̀ sí ní fò wọ́n á kọ́kọ́ test run ẹ̀ ní ẹ̀ẹ̀mejì àkọ́kọ́ kí wọ́n tó test run ẹ̀ wọ́n á gbé kalẹ̀ nígbà táwọn èèyàn yìí bá dé wọ́n á wò wọ́n sọ fún wọn wípé ń tẹ́ ṣe yìí okùn kan báyìí ọmọ Yorùbá lẹni tó ń ṣe ẹ lọ wádìí dáadáa àwọn sáìtì kan wà lórí YouTube tó o bá rìn débẹ̀ tó o bá rìn dé àwọn sáìtì yẹn lórí YouTube ẹ̀rù ó bẹ̀ pé ṣé nǹkan wọ̀nyí ṣó wà lórí YouTube
ẹ̀rù á bà ẹ́ pé ṣé àwọn nǹkan wọ̀nyí ṣé wọ́n dẹ̀ wà lórí YouTube ṣá, ṣé YouTube dẹ̀ gba kínní láàyè láti wà lórí YouTube? No, wọ́n gba láàyè kó wà ń bẹ́ẹ̀. Olófin jẹ́ pé YouTube algorithm wọn ò ní share káàkiri àfiwọ́ tí wọ́n bá kàn fún ní link ẹ̀ lókù. Tí wọ́n bá fún ẹ ní link ẹ̀, there is no way you can come across it in your life. There is no way you cannot. Unless you are given that link, then you will come across it on YouTube. You'll be surprised. You even wonder pé báwo lè ṣe wá ṣẹlẹ̀. Ohun tí àwa tí a ti ṣe research wa tá a ti ṣe débẹ̀ ni. Ìyẹn tún wá kéré jù ń bẹ́ẹ̀. Gbogbo àwọn ọkọ̀ tẹ́lẹ̀ tí wọ́n ń build yìí, tí wọ́n mú wá yìí, new structure tí wọ́n mú wá yìí, ọmọ Yorùbá náà ló ń design structure lẹ̀, pàápàá jùlọ Toyota, Hyundai àti Jeep. Ọmọ Yorùbá òun làwọn tí wọ́n ń ṣe, àwọn ni wọ́n copy, àwọn ni wọ́n design ẹ̀. Bẹ́ẹ̀ wọ́n jẹ́ kí wọ́n wálé má ṣe bọ́ ọmọ Yorùbá ni wọ́n. Òun la ṣe níta bá gbalẹ̀ wa. Àwọn wọn yìí dandan ni fún wọn láti wá tún lídìí bá wọn ṣe. Ọmọ Yorùbá òun la tó ní Joshua. Ẹ tún wo ọmọbìnrin kan Rashidat, ọmọ tó gba 100 meter, 200 meter and 400 meter fún Island. Ọmọ Yorùbá ni, bọ́ ìlú wo ló gbà fún? Ó gbà fún ìlú Island ni. Bẹ́ẹ̀ ọmọ Yorùbá sì ni kò lè gbà fún ìlú ẹ̀. The reason why tí àwọn wọ̀nyí ò ṣe lè, tí wọ́n ṣe lè wà prosper, tí wọ́n ò ṣe lè ní, tí wọ́n ti talent wọn, tí future tọ́lọ́run fún wọn, tí ò ṣe lè bright ní Nàìjíríà ni pé the racism is too much. Hausa ò nígbà kẹfì Yorùbá síbẹ̀, Yíbò ò nígbà kẹfì bẹ́ẹ̀, because ẹni tí yóò jẹ́ minister of sport kì í sọmọ Yorùbá, kì í sọmọ Yíbò, ọmọ Hausa ni, igbákejì Hausa ni. Kódà tí Rasida yẹn tó bá lọ bá gan, á ní kò mèrè sá ni, tí ò bá ti fẹ̀yìn lélẹ̀ tàbí kí àwọn òbí ẹ̀ kí wọ́n san owó ribiribi kò ní gẹ́ kò ṣe. Ṣùgbọ́n ní àwọn òkè òkun wọn kì í gba owó. Ohun tó lè provide, ohun tó lè perform, ohun tí talent ẹ gbé, òun náà ni wọ́n á fún ẹ. Wọ́n rí pé Rasida, wọ́n rí pé ó tó gbangba sùn lọ́yẹ́, òun náà ló jẹ́ kí Island kí wọ́n fún ẹ̀sìrì. Òun nìkan ṣoṣo ló sì gba ife ẹ̀yẹ 3 àtọ̀tọ̀ lélẹ́yìí tí ó ti ṣẹni tí ó gbárí ní ìlú ọ̀hún. Ọmọ Yorùbá ni Rashidat, òun náà ni orúkọ ẹ̀, ṣe bọ́ ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ àwọn ọmọ Yorùbá pọ̀. Anthony Joshua wà ń bẹ̀, ọmọ Yorùbá ni. Ṣeun wà ń bẹ̀, ọmọ Yorùbá ni. Àwọn ọmọ Yorùbá làwọn wọ̀nyí tí wọ́n ṣe ń ṣe dáadáa ní ìlú tí oníkálukú wọn tí wọ́n fi kalẹ̀ sí. Ọmọ Yorùbá ni. Tí ìgbọ́pọ̀ ọmọ Yorùbá ló ń jalè ń bẹ̀. Eléyìí là ń sọ fún wa pé ìran Yorùbá àfi ká tètè múra láti gbára wa kúrò lọ́wọ́ wàhálà, láti gbára kúrò lọ́kọ̀ ẹrú, láti dá dúró gẹ́gẹ́ bí ìṣọ̀kan ilẹ̀ Yorùbá. Ọ̀nà wo ńlá wa lè gbà? Òun náà ni pé kí a ṣera wa ní ọ̀kan, ká mọ̀ pé ọ̀kan ni wá, ká sì nígbàgbọ́ wípé ilẹ̀ Yorùbá dandan ni kó wá sí ìmúṣẹ. Àwọn nǹkan wọ̀nyí, eléyìí ni ó fún wa ní àǹfààní láti lè mọ̀ wípé lóòótọ́ iṣẹ́ wa fún ilẹ̀ wa ni. Bẹ́ẹ̀ la sì ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe kí ó lè ilẹ̀ Yorùbá kó lè dàrú. Lóòótọ́ làwọn kan ń pariwo wípé àwọn fẹ́ dádúró, àwọn fẹ́ darapọ̀ kí ìjọba tá a mọ̀ sí ìjọba ìpínlẹ̀ níbi tí a ó ti máa ṣe lẹ́yàmẹ̀yà ìjọba, ṣùgbọ́n tí gbogbo wa tájọ mọ wọ́rí pọ̀ sí ojú kan náà l'Àbújá. Eléyìí kọ́ ni yóò ṣe wá láǹfààní, eléyìí kọ́ ni yóò mú àlàáfíà bá ìran Yorùbá, eléyìí yóò ní kí Fúlàní kó dín ìpànìyàn kù, bí kì í ṣe wípé nígbà tí a bá kúrò ń bẹ̀, ìyẹn ni wọ́n ń pè ní pé you come to my land, you need to obey my rules and regulations. You are come to my country, you need to obey my law. If you don't, then you are gone. Kò sẹ́nikẹ́ni tí ó bi ẹ́ léèrè pé o ṣe pa nígbà tó bá rú òfin. Kò sẹ́nikẹ́ni tí ó bi ń léèrè wípé ẹ ṣe tì mẹ́wọ̀n nígbà tó bá rú òfin. Ṣùgbọ́n tá a bá ń bẹ lábẹ́ ìjọba kan náà, tá a ní pé kí àwọn ìjọba ìpínlẹ̀ kí wọ́n ní agbára láti dá dúró ní, dandan ni kí wọ́n fi àbọ̀jọ́ central tilẹ̀ mọ̀ jẹ́ kí wọ́n ní agbára lórí ní tó yẹ kí wọ́n ṣe. Ńlá sí ni wípé ọ̀nà kan oṣù tí a lè gbà láti lè bọ́ lọ́wọ́ wàhálà yìí, òun náà ni kí ìran Yorùbá, òun náà ni ká dá dúró nìkan ni ọ̀nà àbáyọ sí wàhálà, ìdààmú, ìṣòro àti tá à ń kojú lónìí. Ọ̀nà tá a sì lè gbà dá dúró ó ní gbogbo wa jọ ń tọ̀ yìí, nítorí pé ọ̀nà tá à ń tọ̀ yìí, ọ̀nà tí ó padà wá já sí ìyè, tí ó padà wá já sí ayọ̀, tí ó padà wá já sí ìdùnnú fún èmi àti ẹni. Nítorí wípé Bíbélì gan sọ́nù rẹ̀, ó nílẹ̀kùn tá a bá ń kàn, tá a bá dáwọ́ dúró, ó ní bó pẹ́ títí, ó ní ilẹ̀kùn ọ̀hún, ó ní yóò jẹ́ ṣíṣí. Kí ni ṣíṣí ilẹ̀kùn ọ̀hún? Òun náà ni ká tẹra mọ́ iṣẹ́ tá à ń ṣe, ká tẹra mọ́ ìgbìyànjú wa, ká tẹra mọ́ wípé a ò ní ibi kankan tá a lè gbà, kò síbi tá a lè lọ àyàfi Yorùbá nìkan, Yorùbá nation nìkan. Lóòótọ́ àwọn kan lè sọ wípé kí la ń wá Yorùbá nation fún? Ní better regional government better, bẹ́ẹ̀ ni wọ́n dá lóòótọ́.
mi ò sọ pé wọn ò dá o àwọn tí wọ́n sì ń pariwo ẹ̀ náà mi ò ní wọn rọ́rọ̀ sọ àwọn náà rí ọ̀rọ̀ sọ kódà wọ́n rí sọ pàápàá ṣùgbọ́n kí ni tá ń pè ní regional government àti ká sọ wípé àfẹ́ni nation tiwa gbogbo àlọ́ yẹ kájọ gbọ́ àgbọ́yé kíní dáadáa wípé tán bá ní pé èèyàn region or èèyàn ní wà restructuring kí ni tá a fẹ́ restructure now ká mú ṣé Nigeria is it possible to restructure Nigeria? That is the first question we need to ask ourselves. How long, how far, years, months, hours, time tí àwọn bàbá wa tí wọ́n ti ń béèrè fún restructuring? Are they answered them? Does Igbo agree to have restructuring? Is the Igbo agree to have restructuring? Ṣé Hausa gbà láti ṣe restructuring? Ṣé Fulani tí wọ́n ti kọ́kàn Hausa are they agree to have restructuring? No. This is my own example. In North, alcoholic it is prohibited in North. Drinking of alcoholic it is prohibited in North. And the North have their own separate constitution apart the Nigerian 1999 constitution. That is only regional zone that have their different constitution. They are using Sharia constitution, but in Yoruba, do we have any other constitution? No. Do we have any Yoruba constitution? No. Are there unity among our governors, governor? No. Are there collaboration among our this governor? No. Are they really working together to become one? No. This is the reason why in Southwest we don't have any other constitution except this Nigerian 1999 constitution. And a Yoruba man who loves to drink alcohol, who loves to drink gogoro, residing in Kano, staying in Kano, school in Kano, married in Kano, live in Kano, but he loves to drink gogoro. How come he cannot drink it again? If he try it, he will be in jail, or they might even kill him for violate the Sharia law, which is not under the Nigerian constitution. Are we Nigerian? They are not Nigerian. They already have their own constitution that is absolutely different from what Nigeria is using. But it's only deprived from his own right to drink ogogoro. That is then you have to submit, you have to subdue to their rules and regulation in that particular region. But in Yoruba land, and a malam called Sule or malam called Yakubu can come to Yoruba land and try to and come with his own cow, come with his own dagger in his bag, come with his own goro or whatever that they're using. They can even come with their own drugs, because Hausa people have their own drugs, which is also prohibited in Yoruba, because carry dagger along is prohibited, but they will carry it because we don't have a law. We don't have conservative law. We are not united to say this is we don't want. But they are free to move from one state to another. They are free to move from the southwest to the south north. Nobody will disturb them. But as a Yoruba man, as an Igbo man, you are not free to move in a Kano the way you like. You are not free to move in a Kaduna the way you like. You are not free to do Ogoro. But what happened? If you remember years ago, a shop was demolished. The shop was owned by a Igbo woman who has been in Kaduna for the years. But this woman have a beer parlor. But immediately their Sharia law established. Kini wọ́n ṣe, wọ́n lọ dáná sun shop woman yìí, wọ́n jó shop ẹ̀. Kódà wọ́n fẹ́ pa woman yìí díẹ̀ ló kù. Ṣùgbọ́n Sharia wọ́n gbé, ó ṣe é ṣe kí woman yẹn wà lẹ́wọ̀n báyìí tàbí kí wọ́n ti filẹ̀ kó ti kúrò ńbẹ̀. Ní kí ni wọ́n ṣe o, wọ́n báyé gbó, wọ́n da owó ṣọ́ọ̀bù arábìnrin, wọ́n dàrú, wọ́n da tí ò dẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ Hausa àti Fulani lè ta súyà, wọ́n lè ta tí lálẹ́ ní bọ́dbọ́ ní Makurdi, wọ́n lè ta tí lálẹ́ ní Enugu. Kò dẹ̀ sẹ́ni tí ó mú wọn sí. Ẹ wá wò ó, ọtí tí wọ́n ń tà l'Enugu, ọtí tí wọ́n ń tà l'Óṣogbo, ọdún Ọ̀ṣun la wà yìí. Ẹ lọ wo bí àwọn tí wọ́n ń ta shimashimap, ẹ lọ wo iye tí wọ́n yóò pa, ẹ lọ wo àwọn tí wọ́n ń ta ọtí àwọn àgbàlagbà, ẹ lọ wo iye profit wọn lásìkò ọdún Ọ̀ṣun yìí. Kí wọ́n wá tà bẹ́ẹ̀, wọ́n tà fún Yorùbá, ẹ̀mú àwọn owó ẹ̀ tó yẹ kí wọ́n wá dá padà sílẹ̀ Yorùbá. Kí ni wọ́n á ṣe o, wọ́n á tún kó odi north. Owó tí wọ́n bá pa lórí ọtí lásán, àwọn north ń gba 70%. ẹ lọ bèdè, no sorry, wọ́n gba 40%, only north
lórí owó tí wọ́n bá pa lórí ògúrò nìkan gbogbo náà pátá àwọn ń gba 40%, nígbà tí ilẹ̀ Ìgbò àwọn ń gba 30%, tí ilẹ̀ Yorùbá táwọn náà ń gba 30%. níbo ni wọ́n ti ń mú jù? ìmí ìgbò tó 30 ní owó tí wọ́n ń gbà, ìbọ̀dọ̀ àwọn méjì ni wọ́n ti ń mú jù. ṣáwá jẹ́ wọn Nàìjíríà lóòótọ́, ó yẹ kí èmi àti ẹ ká jọ ronú wò ohun tá à ń ṣe yìí. ìyẹn lọ bẹ́ẹ̀, ìyẹn tún lọ bẹ́ẹ̀, jẹ́ ká tún mú nǹkan míì ká tún mú sọ. à ń béèrè fún restructuring. Do we really understand what is meant by restructuring? ìyẹn ni wípé oníkálukú yóò mọ mójútó ọrọ̀ ajé ẹ̀ fún ara rẹ̀. ẹ jọ̀wọ́, àwọn tí wọ́n pera wọn nílẹ̀ Haúsá yìí wọn ò ní nǹkan kan, kò sí tí wọ́n ní. ilẹ̀ Yorùbá ni wọ́n fi ń gbéra. kódà ẹ jẹ́ ká padà sí àtẹ̀yìnwá, àwọn ìwé kan wà tó yẹ káwa gan lọ kà fúnra lára wa. why tí lọ lúgà, why tó ṣe join North Protectorate and South Protectorate together. tẹ́lẹ̀tẹ́lẹ̀ they are all separated between 1959 before the amalgamation. Awolowo was the prime minister tó ń run kí ni o western region. àwọn náà ní tiwọn, Yíbò náà ní tiẹ̀, ṣùgbọ́n kí ló ṣe? none of them perform very well. none of them even perform, both Yíbò and Hausa, they fail woefully. Only Awolowo performed excellent during that period of 1952 to 1959. That is when the Cocoa House was built. The first road from Lagos to Ibadan was built. The University of Ibadan was built. Pẹ̀lú owó kíni? Pẹ̀lú owó cocoa. The first television in Africa and both Asia, that is Oòduà television. Tí wọ́n padà wá sọ di NTA lónìí, Awolowo ló ṣe láyé ìgbà náà. rédíò Nàìjíríà tó padà wá dédé Nàìjíríà lónìí, Oòduà rédíò ní àwọn ni wọ́n rédíò Awolowo ní àwa la ní. ọdún mẹ́jọ pé l'Awolowo fi ṣùgbọ́n nǹkan yìí. the UK embassy lónìí, White House in UK embassy tẹ́ ń pè ní Nigeria embassy lónìí, Nigeria kọ́ lónìí. they know, wọ́n mọ̀ pé Awolowo ló kọ́ fún Western House ni, kì í ṣe fún wọn. Western Region embassy ni, kì í ṣe fún Nigeria. Awolowo ló ní, Awolowo ló kọ́. Nigerian Stock Exchange, it is Oòduà Stock Exchange. Awolowo ló ní, Awolowo ló kọ́. Oòduà investment, Awolowo ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. within that range of 1951 to 1958 Awolowo ṣe àwọn nǹkan wọ̀nyí. eléyìí ni wọ́n rí, ni wọ́n ṣe wò pé no, we need to join this together. ohun tí lọ lúgàrí rèé tó ṣe ní pé kí ni o, à ń láti da wọ́n pọ̀ ni. Haúsá ò rí ọ̀nà tí wọ́n lè fi sustain economic wọn. ìdí nìyí tí lọ lúgà tó ṣe dà wọ́n pọ̀. at the end of that Loluga statement in page 17, at the end of that page 17, Loluga said, and I quote, he said, a marriage, quote me, Loluga said it, a marriage between the poor husband. How come tí Loluga sọ tó ṣe mọ̀ọ́mọ̀ fi quote yẹn, that sentence ó fi sínú letter pé a marriage between the poor husband which is not protectorate and the rich wife which is South Protectorate. Only I hope this marriage will be a successful marriage. Ongan sọ pé I hope this marriage will be a successful marriage. ìyẹn ni pé kí ni o, ìgbéyàwó láàrin ọkọ tí ò lówó, ìgbéyàwó láàrin ọkọ tí ò ríṣe, ìgbéyàwó láàrin ọkọ tí nǹkan ò lè dá, ìgbéyàwó láàrin ọkọ tí ò lè jẹ́ǹjẹ́ mẹ́ta lójúmọ́, pẹ̀lú ìyàwó tó ní ọrọ̀, tó ní owó, táwọn ẹbí ẹ̀ ní ọrọ̀, tọ́rọ̀ ń sàn nílé wọn, tọ́rọ̀ kún ilé wọn, tí wọ́n ń fọlá sọ̀rọ̀. ó ní mo nígbàgbọ́ pé àgbéyàwó yìí yóò ṣe èso rere. Then what are we talking about? so wá so èso rere bí kò so àwọn tí wọ́n ń béèrè fún restructuring ni mo ń dọ́gbọ́n la àwọn nǹkan yìí fún. then ká wá gbìyànjú ẹ jẹ́ kí wọ́n padà lọ bá bàbá tí wọ́n dàgbàlagbà tí wọ́n pera wọn láfẹ́nifẹ́re yìí. ṣé bí wọ́n gbà pé tó bá ti di ọjọ́ báyìí, oṣù báyìí, ìgbà báyìí tá a bá ti bẹ̀rẹ̀ restructuring, tí ìjọba ò bá ti dá wa lóhùn, a gbọ́dọ̀ stand for separation of our own state autonomy. tí gbogbo wọn sì jọ agree. níjọ́ tí wọ́n ń sọ̀rọ̀ yìí, tí wọ́n ń make oath yìí, Professor Banji Akintoye wà pẹ̀lú wọn, bàbá Paul Ayọ̀ Adébánjọ wà pẹ̀lú wọn, àwọn àgbààgbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà pẹ̀lú wọn, bàbá Fáṣọ̀rántì wà pẹ̀lú wọn, tí wọ́n dẹ̀jọ́ fọwọ́ sí wípé tó bá ti dìgbà báyìí tí ò bá ti bọ́ sí o, ẹ jẹ́ ká béèrè fún Yorùbá nation.
àmọ́ ńgbà tọ́jọ́ pé tí wọn ò bọ́ sí i ó ní bàbá Akíntóyè sọ pé ìgbà ti pé ẹ jẹ́ ká béèrè ṣùgbọ́n àwọn yòókù sọ pé ara ẹ̀ já ní sùúrù díẹ̀ sí i bàbá ní kò sí sùúrù mọ́ torí pé àdéhùn làdéhùn mọ́ jẹ́ ìdí nìyí tí bàbá ṣe kúrò nínú Afẹ́nifẹ́re tí wọ́n ṣe bẹ̀rẹ̀ Yorùbá nation òun ló jẹ́ kí àwọn kan náà Afẹ́nifẹ́re sọ pé ṣe bí àwọn jọ plan Yorùbá nation ni ẹjọ wádìí Bíbélì gan sọnù ọ̀rọ̀ ẹ̀ ó ní ìwọ yóò mọ òtítọ́ yóò ṣe sọ ọ́ di òmìnira ó ní ẹ wádìí ohun gbogbo dájúdájú ẹ sì délé tí í ṣe òtítọ́ àti òdodo mú níbẹ̀. bí bàbá Akíntóyè sọ pé òun á dájà ìjà tẹ ẹ bá mọ̀ pé ẹ ṣetán àti lọ ó sì ń jà débi tó jáde lónìí kí wá ló wá dé tó jẹ́ pé àwa ní ṣùgbẹ́ tó jẹ́ pé ìṣòro ìta ní òta náà fẹ́ yìí ńlá àwọn kan tó wá gbé jáde lójijì after how many years after 27 to 30 years táwọn àbáyé tí wọ́n ti ń béèrè fún restructuring and the federal government refuse to listen to them then now ṣé Tinubu ló wá fẹ́ listen sí restructuring sìn mi ò ní Tinubu gbìyànjú o torí pé yẹn lẹ́ran ara ni because he's trying to separate the local government from the state government but ẹ wo wèrè tí Ṣèyí Mákindé tó ń ṣe because tá a bá rẹni tó bá ń ṣe dáadáa ẹ já sọ díẹ̀ nípa ẹ kí ṣáà kàn máa bu lásán Tinubu ti ń ṣe ó ṣe dáadáa níwọ̀nba díẹ̀ tó lè ṣe yìí nípa ọ̀rọ̀ local government yìí is doing a great job ẹ jẹ́ ká sọ pé láti ìgbà tó ti wà bẹ́ẹ̀ gan is doing a great job ṣó ṣe é ṣe ni kò lè rí ṣe because ohun tí wọ́n ti plan kalẹ̀ fún ohun tí òfin lè rí ṣe ni that is why this protest was coming up because ìwọ tó o bá ráìsì nígbà tí wọ́n ń tà ní 70,000 ní almost bí 50,000 now ó ti di 120,000 ní bag of rice torí pé tí wọ́n ti plan fún ẹ kalẹ̀ ni pé o ò ní rí ìjọba yìí ṣe tí wọ́n gan sì mọ̀ pé o ò ní rí ṣe because you said it in your manifesto no. That is not manifesto. Come off it. You said it in your speech. In your first speech said it is a tough game. You said it is a tough challenge. Then after 1 year, you still come online and said there is some cabal. We will try to break the wing of those cabal. And then you can never break the wing of those cabal because you are part of that cabal from the beginning. Before you acquire that power, you are part of that cabal. How do you break the wing of your fellow human being, your fellow cabal, that both of you have to eat in the same white pot, with the same white spoon, with the same white cloth, with the same white car, with the same white face, with the same white drinks together? How do you break them? It is not possible. That is why those who are clamoring for restructuring, they are minor, and then the majority of North, they are stand for still Nigeria. That is why the one stupid man said Nigeria separation, it is not negotiable. That is me, your fatherly grandfather. It is absolutely insane. Torí pé kò sí ta sọ pé àjọ fẹ́ ṣe Yorùbá yẹn sọ pé wí nínú constitution tí ò gbádùn lẹ́kọ́ sí pé wí níbo la jọ jókòó níbo la ti jọ sọ̀rọ̀ níbo nípa dí asínwín àtọlọ́jà àwọn country tí wọ́n ti gbàjọba tí wọ́n ti bọ́ lọ́wọ́ àwọn colonialism tí wọ́n ti dá dúró fún alára wọ́n pọ̀ bẹ́ẹ̀ lọ country mẹ́rin tí ìjọba tí wọ́n ti tí àwọn ológun ń rú wọn sìn ẹ lọ wo bí wọ́n ṣe ń ṣe ẹ lọ wo competition láàrin wọn ibẹ̀ mo fẹ́ ká padà kémi àti yín kájọ lọ wo fídíò yìí ká gbọ́n tí arábìnrin yìí ká gbọ́n tó sọ nípa ń tà mọ̀ sí racism eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀yin èèyàn wa ìwà kan fìdílé ẹ jẹ́ kájọ lọ wo fídíò tí ọmọdébìnrin yìí tí wọ́n sọ nípa ọ̀rọ̀ àwọn tí wọ́n gbé ogun tí ẹ̀yà aláwọ̀ dúdú látara ìpè wọn ni wọ́n ti pọ̀ jù ní orílẹ̀-èdè àwọn. Let me tell you, dirty, dingy, dusty, racist prick Sutton, yeah? You want to start racist riots around the UK, but you don't know your fucking history. Well, I'm here to give you a history lesson. The reason why immigrants came to this dusty, dingy fucking country is because half of your men were wiped out by World War fucking II. They didn't do it because they wanted equality. They didn't do it because they wanted diversity. They wanted black people to come over to this country and rebuild it again. And you want to know the real reason why you won World War II? It's because India, India sent around 1.2 million Indians to come and fight the fucking fight because they were part of the Commonwealth, you understand? So if you knew your fucking history, you wouldn't be going after immigrants so fucking hard. America didn't
Your ass, Clark. It was India, yeah? And you're talking about you want your jobs back. What fucking jobs are you talking about? Where are they? Are they on Indeed? Are they on Total Jobs? Where are they? Because there's 9 million jobs, yeah, that you can access, that you can fucking apply for. So where the fuck are these immigrants taking jobs? What, you want toilet cleaning? You want office cleaning jobs? You want carer jobs? You want car wash jobs? You want nail salon jobs? You want barbershop jobs. That's what you're angry about. The reason why you don't have those fucking jobs is because you don't have the skill set. You don't add to anything. You are laborers. That is what your history is known for. You are factory workers. You are miners. Most of you work in fucking construction because you can't string a sentence together. But you want to target fucking immigrants. How dare you? Let me tell you something else. The reason why you don't have jobs is because the UK don't export anything. They don't build fuck all. They don't do fuck all. And they don't invent fuck all. And you people ain't gonna work for £5 an hour in a factory. You're best staying on fucking benefits. So instead of being angry at the immigrants trying to make an honest fucking living, I suggest you look towards the Houses of Parliament, because those are the people who put you in poverty. And you can throw all the racist parties you want. We ain't fucking going anywhere. So get fucking used to it. And if it weren't for the immigrants that came over here and made your country great again, you'd be living with animals, piss and shit. Do you understand? Oh. And the homeless and the toothless can't tell me shit about this country. This is my country now. Do something. And I'm not talking about all white people. I'm talking about racist white people. And if you feel offended by this video, then it's you me a talk to. òun lẹ ti gbọ́ yìí látàrí wàhálà èyí tó ń kojú àwọn èèyàn wa lókè òkun báyìí. fídíò kan wà tí ń bá tún fi hàn wá níbi tí wọ́n ti ń na àwọn ọmọ wa. àánú sì máa ṣe yín ẹ sì máa sunkún wípé ṣé ọmọ Yorùbá ṣé black ni wọ́n ń nà báyìí. I don't even really understand if these people believe we are human beings, because this is a question both of us need to ask ourselves. Are we really human beings? If you can be able to answer this question, then we know pé ó yẹ ká múra láti kúrò. Awólọ́wọ̀ náà sọ àwọn gbólóhùn ọ̀rọ̀ kan. Bàbá yìí kó tó fi ayé sílẹ̀. Màá fẹ́ jẹ́ ká lọ wo kájọ lọ wo ọ̀rọ̀ tí Awólọ́wọ̀ sọ. Bàbá sọ̀rọ̀. Ẹ jẹ́ ká jọ lọ wo ọ̀rọ̀ tí bàbá sọ. Nígbà tí bàbá náà ń give speech wọn ní ọdún gbọrọ sẹ́yìn. Ẹ jẹ́ ká jọ lọ gbọ́ ohun tí Awólọ́wọ̀ ohun tí àwọn náà sọ, nítorí pé àwọn wọ̀nyí wọ́n ní gbàgbọ́ nínú ìran Yorùbá, ọkàn wọn balẹ̀ pé ìran Yorùbá bọ́ sí, ṣùgbọ́n ẹ̀yin lónìí kan. Awólọ́wọ̀ ló ń béèrè fún restructuring. Níbo bàbá wà lónìí? Bàbá àti àwọn tí wọ́n jọ ń béèrè fún restructuring yìí, ǹjẹ́ nígbàgbọ́ pé yóò ṣe é ṣe? Ọ̀nà wo lẹ́gbà tí yóò fi ṣe ó ṣe? Lónìí fídíò kan wà lónìí tí àwọn kan lọ bá Tinubu wípé they want new constitution. Àwọn kan wọ̀nyí, to say the truth, tí wọ́n bá lè gbé new constitution kalẹ̀ kí bá mọ̀ dá lóòótọ́, torí wípé a gbọ́dọ̀ fi sentiment kan tó wà nílẹ̀ yìí. Dẹ̀ nínú program wa tá ń ṣe ń bì a ò kí fi sentiment kún nǹkan, bó bá ṣe rí gangan láṣẹ sọ. Kí bá dá lóòótọ́ pé tí Awólọ́wọ̀ tó bá lè ṣe kí wọ́n scrap that constitution tí wọ́n ń pè ní 1999 constitution yìí, kí wọ́n scrap ẹ̀, kí wọ́n jẹ́ kí new constitution mi tí yóò sọ pé àwa àti àwọn lájọ jókòó, tí yóò sọ bí allocation ó ṣe máa pín, wó bá ṣe máa pín. Ẹ lọ wò, ẹ lọ sí Ilé Ifẹ̀, ẹ lọ sí Iléṣà, ẹ lọ wo bí wọ́n ṣe bà ilẹ̀ ẹbẹ̀ jẹ́ pẹ̀lú gold tí wọ́n ti wà tán níbẹ̀. Could you imagine pé wọ́n wá gold ní Sanfara, wọ́n refine ní Sanfara, Central Bank ra gold yẹn lọ́wọ́ Sanfara, wọ́n tẹ̀ dá owó ẹ̀ padà sí Sanfara local government. Everybody ló mọ̀ sí kínní about 2 or 3 years ago.
wọ́n wà ní Zamfara, àwọn tó máa ń wakùsà wa góòdù ní Zamfara, wọ́n tà á ní fún Central Bank ní Zamfara. Central Bank dẹ̀ rẹ́mì tí owó ẹ̀ padà sí Zamfara account. Ẹ jọ̀ọ́, góòdù tí wọ́n ń wà lọ́sùn àti Iléṣà tí Central Bank ń rà ní Ifẹ̀ àti Iléṣà, ẹ jọ̀ọ́ ṣé wọ́n ń dáwọ́ ẹ̀ padà sí government office lọ́sùn? No, wọ́n ti kó gbé nìyẹn, wọ́n ti wà gbé nìyẹn. Níbo láti jọ wájọ gẹ́ nǹkan kan náà, níbo lẹ ti rò pé restructuring yóò ṣẹlẹ̀? Because they already claim themselves that they are the whole Nigeria. Then why are we still want to still continue having a brotherhood with them? Ẹ kìlọ̀ fún brotherhood, ẹ bá ń kìlọ̀ fún àwọn brotherhood yìí. We need it. What we need now, Yoruba sọ̀rọ̀, Yoruba pòwe ó wá fi sínú ẹ̀. Ó ní pátápátá là àfọ́jù, kùtànkùtàn là dẹ̀tẹ̀, òjò àfọ́fọ́ tán, ìjà ló máa ń dá sílẹ̀. Why tá a ṣe kúkú fọ́ tán? Ká dẹ̀ mọ̀ pé what we want, it is a straight request, Yoruba nation. Whether do or die, we want Yoruba nation. And that's all. We stand for it. We all agitating for it. But àwọn kan tún lọ kóra wọn jọ lẹ́yìn, wọ́n tún ní nǹkan báyìí, that is the vision náà, wọ́n tún divert wá sóko mi, á tún ẹni wo tún ní kò, á tún bẹ̀rẹ̀, á tún máa bọ́, á tún gbé. Ọ̀rọ̀ bàbá wa Awólọ́wọ̀, ọ̀rọ̀ wọn rèé, ẹ jẹ́ kí mi àti kájọ lọ wò ó, kájọ gbọ́. That the NPN has acceded to power by fouling the electoral process. We have seen that in fouling the process, the NPN was not alone. Indeed, by itself alone, there was very little the NPN could do which would have made any noticeable impact. But the FEDECO and practically all the organs of government were involved in the foul game. It stands to reason that having fouled the game once to advantage and with impunity, the NPN will want to try it again to perpetuate itself in office as its national anthem, to tamper, let alone foul the electoral process to the prejudice of other contending party or parties. It is imperative that we should tackle and involve solutions for and widespread rigging of election in 1965 are today among those who are equally prominent in the leadership of the NPN and in the rigging of the last election. We are all witnesses to the dire and tragic consequences of the fraudulent acts of 1965, including the long, painful, and distressing abeyance of democracy and the rule of law. Indeed. That the NPN has acceded to power by fouling the electoral process. We have seen that in fouling the process, the NPN was not alone. Indeed, by itself alone, there was very little the NPN could do which would have made any noticeable impact. But the FEDECO and practically all the organs of government were involved in the foul game. It stands to reason that having fouled the game once to advantage and with impunity, the NPN will want to try it again to perpetuate itself in office as its national anthem, to tamper, let alone foul the electoral process to the prejudice of other contending party or parties. It is imperative that we should tackle and widespread rigging of
election in 1965 are today among those who are equally prominent in the leadership of the NPN and in the rigging of the last election. We are all witnesses to the dire and tragic consequences of the fraudulent acts of 1965, including the long, painful, and distressing abeyance of democracy and the rule of law. Indeed. That the NPN has acceded to power by fouling the electoral process. We have seen that in. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀yàn wa ṣe bẹ́ẹ̀ ti rí báyìí pé nǹkan ti rú gbúbọ̀ ṣáájú káwó lọ́wọ́ gan tó débẹ̀ bí wọ́n ṣe ń rí gbogbo ẹ̀ bí wọ́n ṣe ń rí gẹ̀lẹ́sàn bá ṣe ń ṣe ọ̀pọ̀lọpọ̀ fídíò bẹ́ẹ̀ ló tún wà tí ń bá fi hàn wá lọ́jọ́ tòní bẹ́ẹ̀ Bọ́lágé náà sọ tẹ̀ pé tó bá yá àwọn ọmọ Yorùbá wọn ó dìde láti gba ẹ̀tọ́ wọn ó yẹ ká dìde láti gba ẹ̀tọ́ wa torí pé ojúṣe mi àti ẹ òun náà ni pé ká gba ẹ̀tọ́ wa ọ̀nà tá a sì gbàgbá òun náà ni ọ̀nà yẹn mo lè ṣe ká má ka comment bọ́dà mi kan sọ wípé bóyá sísítà mi ni pé nípa ti ọ̀rọ̀ góòdù tí wọ́n wà níléṣà wọ́n ní ká lọ bí Ọjájá léèrè ẹ wọ́n máa ń rí bẹ́ẹ̀ kò sí bí ọba Ọjájá ò lè lẹ́nu ń bẹ̀ àfi tá a bá ń tara wa níbo ni báwo ni Ọjájá ṣe fẹ́ ní àṣẹ lórí góòdù tí wọ́n wà ní Iléṣà ẹni tá a bá bi léèrè òun náà ní ọwọ́ òbòkun tilẹ̀ Ìjẹ̀ṣà torí pé ìlú ẹ̀ ni ilẹ̀ ẹ̀ ni òun ló láṣẹ Ọjájá ilé tí wọ́n wà ń fẹ́ apt ibi ni a lè sọ pé ká bí ọba pé ṣọ́bọ̀ ò mọ̀ sí àwọn náà mọ̀ sí dandan ni kí wọ́n sì ní return tí wọ́n mọ̀ fún àwọn náà eléyìí la fi ni pé gbogbo apáta ńlá gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pé kí ìran Yorùbá kó dúró ó kù fídíò kan tí màá tún fi hàn wá àmọ́ kí n tó play fídíò ọ̀hún màá fẹ́ kí èmi àti yín kẹ̀jẹ́ kájọ dé ìpolówó ọjà wa náà. lálẹ́ olùlọ́jọ́ kẹwàá oṣù kẹwàá ṣẹ̀fẹ̀ gbọ́ lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóyè Sunday Adéyẹmọ májàsọ́lá àdìsá aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́ lọ́dọ̀ àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ ọmọ Kẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho bákan náà làwọn ọmọ gba ọba Ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179-199 Holland Park Avenue London W11 4UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kẹtàdínà pẹ̀lú Ìgbòho lẹ́yìn tọ́láyọmí kó ìkímidà àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ kẹtàlá ọjọ́ kẹrin dinner with Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntìrìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979 Kìàtùbí lórí +447 570 320 030 Tóyìn Ọláoyè lórí +447 896 018 764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń sàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. ẹ jẹ́ ká tẹ̀síwájú mo ní ó kù fídíò kan tó yẹ kí n fi hàn wá kó tó di pé máa lọ nípa ntàmọ̀ sí democracy is being mixed up àwọn èèyàn sọ̀rọ̀ wọ́n jẹ́ kó yí wa wípé ìjọba tá a wà ń bẹ̀ sí ìjọba tí ò ní láárí ni lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ń pè pé kólógun ó wá ìṣẹ̀ tó lógun ó fi wá kí
kíran Yorùbá kàkókò lọ ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kí n sáré lọ fi fídíò kan tó kù yìí kí n lọ fi hàn wá lẹ́yìn náà kí a máa mú ètò tòní wá sí ibi tí a ti máa mú dání dúró torí pé ó ṣe pàtàkì kí èmi àti yín kí a jọ ẹ jẹ́ ká jọ lọ fídíò yìí ká wọ́n tó ṣẹlẹ̀. The Western device of democracy is by itself very flawed. Fraud. Why Africans have bought into the Western conception, I do not understand. By its very nature, democracy is very messy. Contrary to what you read in books, that unites you, it actually does the opposite. Democracy revives religious identities. It revives gender identities, religious identities. It revives everything that will divide you. See the forthcoming American presidential election. That democracy will bring out the worst in society. Racism, immigration, between the goats and the lions. They cannot be together. One is a vegetarian and the other eats only flesh. Politicians are the grandmasters of deceit. There is no honest politician anywhere in the world. None. It's a business of betrayal. Whether it's South Africa or Nigeria or the US, leadership is connected to interest, to the factions you want to improve, to the money you want to steal. Because you can never tell a politician not to steal money. The Western device of democracy is by itself very flawed. Why Africans have bought into the Western conception, I do not understand. By its very nature, democracy is very messy. Contrary to what you read in books, that unites you, it actually does the opposite. Democracy revives religious identities. It revives gender identities, religious identities. It revives everything that will divide you. See the forthcoming American presidential election. That democracy will bring out the worst in society. Racism, immigration, between the goats and the lions. They cannot be together. One is a vegetarian and the other eats only flesh. Politicians are the grandmasters of deceit. There is no honest politician anywhere in the world. None. It's a business of betrayal. Whether it's South Africa or Nigeria or the US, leadership is connected to interest, to the factions you want to improve, to the money you want to steal. Because you can never tell a politician not to steal money. The Western divide. Lè sọ fún àwọn olóṣèlú yìí pé kí wọ́n má jí owó. You can never tell a politician not to steal money because that is their habit. Exactly what Seyi Makinde is doing now. Seyi Makinde is just like a dog that is passed now concerning the local government issue. Ó ti wá sọ̀rọ̀ di wèrè kò mọ̀ tó fẹ́ ṣe mọ́. Kọ́nà Elédùmarè kó dákun kó ràn wá lọ́wọ́ kó jẹ́ kí àdúrà kó jẹ́ kó gbà. A máa wí a sì ní dákẹ́, a máa pariwo a ní yé wí torí pé ìran Yorùbá ò gbọ́dọ̀ parun. Àwọn nǹkan tá à ń sọ yìí kí ìran Yorùbá kó má ṣe parun ni. Kó tó di pé a ó máa dágbére lórí ètò yìí fún ti tòní. Yẹ ká tó sáré dé ìpolówó ọjà wa náà lórí ọjọ́ ìbí olóyè Sunday Igboho. Lálẹ́ olùlọ́jọ́ kẹwàá oṣù kẹwàá ṣẹ̀fẹ̀ gbọ́ lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóyè Sunday Adéyẹmọ májàsọ́lá àdìsá aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́ lọ́dọ̀ àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ ọmọ Kẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé
dinner with Ìgbòho. Bákan náà la ó mọ gba ọba Ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179 to 199 Holland Park Avenue London W11 4UL United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà la ti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kẹta dínà pẹ̀lú Ìgbòho lẹ́yìn tọ́láyọmí kó ìkímìdà àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ 4 dinner with Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntìrìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979 Jàdùbí lórí +447 570 320 030 Tóyìn Ọláoyè lórí +447 896 018 764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyẹ̀dún a sì ń ṣàmọ́dún àṣàmọ́dún sẹ́mi ìtayà tọmọ Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. ẹ tún káàbọ̀ sí abala ètò wa fún ti tòní léyìí tí yóò máa gbẹ̀yìn ètò yìí máa fẹ́ kí á jẹ́ àkùn yàrá tí àwọn náà tí wọ́n ń bẹnu lé pẹ̀lú mi láti àtàrọ̀ kí àwọn náà kí wọ́n bá wa dá sí bí ó ti ẹ̀ ju ìṣẹ́jú díẹ̀ lọ kó tó di pé a máa mú ètò yìí a máa mú wá sí òpin. Ájíà ṣe ẹ ti tán àti bá wa gbóhùn sí afẹ́fẹ́ àwọn èèyàn wa fẹ́ gbóhùn yín ẹ ṣé gan ni mà. Bẹ́ẹ̀ni ẹ ṣé mo dúpẹ́ kágbẹnu sí mike bí àṣà Oríyọmí Hamzat ẹ ṣe akí gbogbo ilé o ẹ kú àtàárọ̀ kágbẹnu sí mike ni kágbẹnu sí mike ẹni lágbẹnu sí mike kan rojú wa ẹ ṣe ká jẹ́ ká ṣàgbẹnu sí ẹ̀ka bá a sọ̀rọ̀ ẹ ṣe mo kí gbogbo ilé ẹ kú àtàárọ̀ bàbá ọmọbìnrin owó ẹ kú iṣẹ́ takuntakun ọlọ́wọ̀n ọbẹ̀ ẹ̀mí abàmì sàn yín ní ẹ̀san olóore. ẹ jọ̀ọ́ báyìí mo ní kí nǹkan tí ẹ gbọ́ lẹ́ẹ̀kan lórí ti bàbá wa olóyè Sunday Ìgbòho májàsọ́lá Ìgbòho òòṣà wípé kí ọlọ́run ẹlẹ́dàá ọlọ́jọ́ èní kó bá wa ran gbogbo yín lọ́wọ́ gbogbo wa lọ́wọ́ ká lè gbà wọ́n ní àlejò ẹ mọ iṣẹ́ takuntakun tí bàbá náà ti ṣe fún ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni ká wá ṣe kí ni ká wá dùn wọ́n nínú lórí ẹ̀ nítorí pé on the 10 bí wọ́n ṣe sọ on the 10th of October ni wọ́n ń bọ̀ wá ní ìlú yìí tíkẹ́ẹ̀tì yẹn kẹ̀ hòtẹ́ẹ̀lì tá ní a máa ti ṣe dínà fún wọn yìí èèyàn 150 péré ni a fẹ́ ń bẹ̀ èèyàn 150 péré tíkẹ́ẹ̀tì yẹn ti ń lọ lọ́wọ́ báyìí a ti tẹ̀ sí ojú ìwòran yín wọ́n dẹ̀ ti wà ní jíǹgù náà wọ́n tí ẹ máa pè fún tíkẹ́ẹ̀tì náà láti jẹ́ pé kẹ́ ẹ darapọ̀ mọ́ wa èèyàn 150 ni a pè bẹ́ẹ̀ ni tíkẹ́ẹ̀tì náà £100 péré ni nítorí lọ́jọ́ náà ẹ̀rí ìjọ ẹ máa ní àǹfààní láti rí bàbá wa Sunday Ìgbòho bẹ́ẹ̀ ni ẹ máa rí àǹfààní láti rí gbogbo àwọn mídíàs yín Kóìkí mídíà ní o ọmọborí owó ní o Dr. Zabi ní o èmi Àjàkúnyàrà náà ní o àti bẹ́ẹ̀ lọ àti gbogbo àwọn tí ẹ ti rí Yorùbá Nation tẹ́ ẹ̀ tí ẹ̀ tí ìrújú wọn tí ẹ̀ tí ìbá wọn jókòó sọ̀rọ̀ pọ̀ àjọ máa jókòó pọ̀ a máa jẹun nínú àwo kan náà ẹ kí Ọlọ́run kó fún wa ṣe aṣọ tá a tún máa lò níjọ́ yẹn a máa tẹ̀síwájú lórí ẹ̀mí mọ̀ bóyá bá ọmọborí owó bóyá wọ́n tó yẹ ní aṣọ náà tí a ti fẹ́ǹsì orí ojú ìwòran wa. ojú náà ó tẹ̀ mí lọ́wọ́. màá fi ránṣẹ́ sí yín ó ti wà lọ́wọ́ wa. aṣọ náà £25 ní aṣọ náà ó rẹwà púpọ̀ jù kò sí ẹni tó máa rí tí ò ní fẹ́ rà nínú ẹ̀ òun la máa fi ṣe rally lọ́ndì 12 of October náà tó máa dẹ́jọ́ Saturday ẹ jẹ́ kí gbogbo wa ká gbàyè níbi iṣẹ́ ká tú yáyá ká tú yàyà kí gbogbo wa ká wà níbẹ̀ láti ṣe kí ni láti wá bá wa ṣe rally náà a fẹ́ ká pọ̀ gan 1 million man rally náà ni wọ́n á pè bọ̀ tá a bá ju 1 million tá a bá pé 2 million àtọ́bẹ̀ àjù bẹ́ẹ̀ lọ ní ìlú UK yìí bàbá ọmọborí owó mo ti sẹ̀ǹdẹ̀ sí ẹ lọ wò ó kí ẹ bá wa gbé sí ojú ìwòran kí wọ́n rí
nítorí pé aṣọ tó rẹwà gidi gan ni tí wọ́n ní kò ṣeé má ní òun náà ni aṣọ ọ̀hún. Ó ti wà lórí Yorùbá World Media tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ṣùgbọ́n mo tún gbé síbẹ̀ padà nísìnyí kí ẹ lè rí. Ẹ bá fi aṣọ náà wọ̀n, fídíò ẹ̀ ni ó da, ó rẹwà gidi gan, £25 ni fún ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ gbà á ní South East ẹ fún £30 náà ni. Mo kí gbogbo ilé o, gbogbo owó tí a máa fi ṣe ilẹ̀ Yorùbá wa ìṣe tí a máa fi mú wá sí ìmúṣẹ, owó ni, àlàáfíà ara ni àti ààyè, Ọlọ́run á fún gbogbo wa o. Mo kí gbogbo ilé, ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà, ojú òní ti gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire o. Ọlọ́run á bá mi dúró tì yín, àwa tá a wà nídàálẹ̀ Ọlọ́run á pèrè òkò délé, àwa tá a wà nílé náà ní agbára ti Ọlọ́run àríbá ti ṣe àrọ́nà gbégbà àníbáráyé fọwọ́ tì o. Ẹ ṣeun, mo dúpẹ́. Bàbá Ọmọbórí owó mú sọ́ọ̀sì ń padà, ẹ ṣé. Ona ni má bínú aṣọ ọ̀hún ona ni ẹ ti ń wò yìí fún gbogbo ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ sí aṣọ ọ̀hún ẹ kàn sí wa bí ẹ ṣe rí aṣọ ọ̀hún yóò sì tẹ́ yín lọ́wọ́ láṣẹ Elédùmarè. Àwọn ọ̀nà kan tí a ti lè fi ṣe ayẹyẹ fún akíkanjú ọmọ tí ó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ tó fi ara rẹ̀ sílẹ̀ láti rí wípé ìran Yorùbá ó kò ní òkú ẹrú rẹ̀. Kì í ṣe pé owó ni kò ní, kì í ṣe pé ọrọ̀ ni kò ní, kì í ṣe wípé ó ní owó mílíọ̀nìà ni èèyàn tó lè fi ru ọ̀rọ̀ tó níyẹn sílẹ̀ pé òun fẹ́ jà fún ìran òun. Ẹ jẹ́ ká kì í ká yìn tábà irú èèyàn bẹ́ẹ̀ kì í wá ṣe ìgbà tó bá tó kú tán òun láti máa sọ wípé a fẹ́ ṣe ẹ̀yẹ fún nígbà tó ń bẹ lójú ayé ẹ jẹ́ kó mọ̀ pé ìran Yorùbá wọ́n fẹ́ràn òun. Ẹ jẹ́ kó mọ̀ pé lóòótọ́ àwọn tí òun ti torí ẹ̀ tóun fi ilé òun kalẹ̀ fún, àwọn tóun ti torí ẹ̀ tóun fi ẹ̀mí òun lélẹ̀ fún, àwọn tóun ti torí ẹ̀ tóun jọ̀wọ́ gbogbo agbára tọ́lọ́run bá fóun, owó ni àtọrọ̀ ni, ṣé n tó fẹ́ jẹ ni òní ni, àwọn ọmọ ò sí Nàìjíríà náà. Mo wò pé no, àníṣe tó bá rí bẹ́ẹ̀ àwọn nǹkan wọ̀nyí ó yẹ kóun ó jọ̀wọ́ ẹ̀ sílẹ̀ fún ìran Yorùbá. Kì í ṣe ìgbà tí onítọ̀hún ìgbà tó bá tó kú láàtò yìn, kì í ṣe ìgbà tó bá tó kú láàtò mọ rírì tó ṣe fún wa, kì í ṣe ìgbà tó bá tó kú láàtò mọ̀ pé ó yẹ ká celebrate ẹ̀ kí ayé gbọ́ kí ọ̀run mọ̀. Ìdí nìyí tí ayẹyẹ olóyè Sunday Igboho ọjọ́ bí ẹ̀ tí yóò wáyé ní oṣù kẹwàá ọjọ́ kẹwàá ọdún tá a wà nínú ẹ̀ yìí tí ó ṣe máa wáyé tí ó sì mọ láyàrin ẹ̀tùwọ́ náà darapọ̀ ìwọ náà olóyè Sunday Igboho jẹ papọ̀ nítorí pé tó bá jẹ́ kan lára àwọn èèbó bá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ra tíkẹ́ẹ̀tì lọ bí baba bí ẹni kí wá ló wá dé tá a lè celebrate èèyàn ti wa náà irú wa ẹni tí wọ́n lé tí wọ́n mú tí òun àpá lórí táwa náà tá a lè celebrate ẹ jẹ́ ká ti ìṣèjú ayé tiẹ̀ náà ká pọ́nlé ká ṣàyẹ̀sí ẹ̀ ká yẹ sí kó lè mọ̀ pé lóòótọ́ òun náà ni ìran Yorùbá ni wọ́n fẹ́ràn òun, ó lè mọ̀ pé lóòótọ́ òun náà ni àgbà wípé lóòótọ́ ohun tó òun ṣe yìí òun ò ṣe lásán fún alára òun. Olódùmarè yóò sì ràn lọ́wọ́. Agbe tí wá ṣe tán òrìlẹ̀ àdó lónìí, àlùkò wá ṣe tán orílẹ̀ òsùn, lékèlèké wá ṣe tán òrìlẹ̀ kẹfún. Ìwó báyìí ilé Òdìdẹrẹ́ Ìbàdàn, ilé Àwòdì Ìbárìbá, ilé Àtíòrò, gbogbo ayé ni wọ́n nígùn. Ẹ jẹ́ kí ẹ̀ fúfú lẹ̀lẹ̀ kó máa gbé Àtíòrò lọ. Gbogbo báyìí òun náà nílé ẹyẹ. Àwọn àgbà kórókótó wọ́n ti fi inú igbó ṣẹlẹ̀ o. Òkété ti forí òkè ti ṣe yẹ̀wò. Omi báyìí òun náà nílé ẹja. Àbàtà nílé ẹ̀gún ò lè jà òmùlẹ̀ tàgbọ́n. A kì í gbàkàtà lọ́wọ́ akítí, kò sẹ́ni tí gbára ọmọ lọ́wọ́ ọmọ. Elédùmarè kò ní jẹ́ kí ilé wa kó bọ́ kó lọ́wọ́ wa o. Níbí yìí òun náà ni a máa fi àràgbẹ̀tò náà sọ níyànṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ́ náà ẹ kú wa ìbínú. Lẹ́ẹ̀kan sí orúkọ mi ò yí padà, Ọmọbórí owó, eléyìí tí àwọn kan pè ní Ọmọbórí ṣètò wọn pátá òun náà la máa borí sí ti gbèsè ayé wa lágbó ipò tá ò ní ká wa lágbára Ọlọ́run a sì ní tẹnugbó bí ọwọ́ láṣọ lọ. Ìyẹn wá tẹ́ ń wò wá nílé mo kì í ojú tẹ́ fi ń wò wá ojú yín ò ní fọ́, etí tẹ́ fi ń wò etí yín ò ní di, ọwọ́ tẹ́ fi ń bá wa tẹ like ẹ̀ ní fi ọwọ́ ọ̀hún ẹ̀ ní fi gbọ́n wọn sí láṣẹ Olódùmarè. ẹ máa wò
ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Electoral TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kú kọjá mórí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.